ìgbà tí ń gbẹlẹ lára ni ọba tó dáadáa Akíntúndé ọlọ́mọba kábíyèsí o Odeyemi kábíyèsí olódùmarè ọba ńlá Adeleke Olódùmarè tó dá sí mi láti dúpẹ́ fọwọ́ bàbá mi àgbà Ajipolowojesu kankan wọ́n kí o mo ní wọ́n dúpẹ́ fún wọ́n bọ̀ kí ni Akíntúndé Akíntúndé Odeyemi Adeleke ọmọ tó fàyìn kárẹ̀ ẹkùn ọkọ̀ Fọláṣadé tó ló ní tẹ̀ o òyìnbó onímọ̀tò l'Amẹ́ríkà ní Canada kárẹ̀ ní Nàìjíríà ẹkùn ọkọ̀ Fọláṣadé owó bàbá mi ọlá o owó bàbá tinú ọlá Akíntúndé mutọ̀sí ló ń sọjọ́ bí ẹ̀jẹ̀ rẹ̀ lé wọn Fọláṣadé olólùfẹ́ rẹ̀ ló rán mi ó ní kí n mọ̀ kí ọdún mẹ́sàn-án wá kí n kí ọdún méje mẹ́jọ onígbà ọdún kan ni Akíntúndé ọmọ olóríire ìgbọ̀dún ọdún kan ni onífẹ̀yìntì sunkún ọmọ bàbá mi Káyọ̀dé láti France àwọn ẹgbẹ́ rẹ̀ àtàtà Káyọ̀dé ní nkí ọ ó ní happy birthday to you àpẹ́láyé mo ní pé o màmá mi bùnmi ayé àjà yóò gidi olú oníkànga àdìgbò fún oṣù wẹ́dà ó ń kí ọ ìyún ní láti Amẹ́ríkà ní Columbus Ohio l'Amẹ́ríkà oníbùnmi ti ń kọ wẹ́rẹ́sẹ́ ó ní kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá ló kó oríire ó happy birthday to you Bukola aya Àgúnbọ̀ Bukola aya Ìgúnbọ̀ ní kí ọ mo ní pé Amẹ́ríkà Columbus Ohio gangan lòun náà ló ti ń kọ wẹ́rẹ́sẹ́ ó ní kí ọ pẹ̀lẹ́bẹ̀rù gẹ́gẹ́ báwọn àbúrò rẹ̀ bọ́sẹ̀ ní kí ọ mo ní pé Bọ́láńlé àbúrò rẹ̀ láti Amẹ́ríkà Columbus Ohio ó ní kí ọ Sunday ní kí ọ àbúrò rẹ̀ Sunday ó ń kọ̀wé ránṣẹ́ ó nígbà ọdún kan ní kárẹ̀ màmá tó gbé ọ sínú o màmá rẹ̀ àtàtà ìyá rẹ̀ òrìṣà bí ìyá òsì màmá mi dáadáa Madam Mrs. Odeyemi kí ọ láti Amẹ́ríkà o kárẹ̀ àwọn ọmọ rẹ̀ àtàtà àwọn èso rẹ̀ Àmíọ́lá àti Àtinúọlá wọ́n ní báwọn kí their lovely daddy only happy birthday to you our lovely daddy our father bàbá wa ni ó sọjọ́ bí o Fọláṣadé ní kíá o olóko tó jojú gbèsè ni ọ ó ní pé Akíntúndé ọmọ Odeyemi Adeleke ló kọjá lọ lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà káwọn ọmọbìnrin wọ́n yọwọ́ ọ̀sẹ̀ wọ́n ní bẹ́lẹ̀ yìí bá jọ́pọ̀ ẹni a sì máa ń jálè ẹni ló bá sọ pé ó ti kí ìsìn ránṣẹ́ ó ṣe ń rẹ̀ ó ní happy birthday to you ìgbọ̀dún ọdún kan nínú owó nínú ọlá nínú ọrọ̀ àìkú balẹ̀ ọrọ̀ mo ní wípé màmá mi látàdú Èkìtì the deputy governor mo sọ nípa màmá mi Bísí Ẹgbẹ́yẹmí mo ní màmá wa Bísí Ẹgbẹ́yẹmí ní kí ó ní kí ọ dáadáa ẹ̀gbọ́n màmá rẹ̀ ní í ṣe Bísí Ẹgbẹ́yẹmí the deputy governor of Ekiti state ní gbogbo Adó Èkìtì pátápátá porogodo ẹ kú oríire Akíntúndé o ọmọ Odeyemi o Adeleke o wọ́n mọ̀ gbóríkì àwọn bàbá tẹ̀yìn torí pé lókọlókọ làkọ̀ọ́bà ládé lókọlókọ làkọ̀ níjòyè lé bàbá tiwọn ẹ̀yìn ní Ìbàdàn dúrúgbó àsábàrí iwájú ní bàbá yìí fi bológun ọmọ àgbọ̀ sásámọ̀ sásá Ẹ̀túndé ẹ̀yìn lọ́mọ àgbọ̀ yàyà mọ̀yà ìlú Àjàyí ìlú Òjó ìlú Ìbíkúnlẹ̀ olódùgbò kẹ̀ríkẹ̀rí lójú ogun ọwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀ rẹ́bí ìjà àgbàlá ogun mọ́lá tóbi ojú kọ́ bá bẹ́ẹ̀ nà mí lọ Ìbàdàn mọ́jàmọ́jà tẹ ìkárà wájú lẹ́rú ọmọ àjẹgbìn jẹ karahun ọmọ fi karahun fọ́ọ̀rì mu ẹ̀yin lọ́mọ ládé adé aládìkú ni bàbá yín ní dèròdè nílé bàbá tóbi yín lọ́mọ ọmọ Òkè Ìbàdàn rẹ o ẹ bá ń kọ́ ọmọ òkè lanti o ẹ bá ń ká Akíntúndé the CEO of Akintunde Motors ní Amẹ́ríkà ní Canada ní Naija Akíntúndé ọmọ Odeyemi o Adeleke o okú orí
òní okú ẹ̀yẹ òní ìgbà ọdún kan ni ọmọ òkè ìbàdàn láti rẹ o mo dé wúrẹ́ dúdú ni wọ́n fi bòkè ìbàdàn ọlọ́mú òrù kárẹ̀ ọmọ ẹlẹ́kìtì kété ọmọ ẹlẹ́kìtì kété lulẹ̀ mọ́mọ́ mi Odeyemi lulẹ̀ mọ́mọ́ mi Ẹgbẹ́yẹmí o the deputy governor of Ado Ekiti of Ekiti state ẹ̀yin lọ́mọ Ekiti nílẹ̀ mọ̀mọ́ yín ẹ̀yin Ekiti kété ọmọ olókè méjì takọtabo lórí ara wọn ìyẹn lọ́yìn ìyẹn olè ẹ̀yin ọmọ Fábùnmi òkè mẹ́sì olódògbò kẹrí lójú ogun ọwọ́ sokoto kẹbẹrẹ bí ìjà kárẹ̀ ọmọ ẹ̀rí ìjà lálùgbò fọba ní ilé Ekiti kété wọ́n sọ pé èjìwẹ́ o èjò maro èjìwẹ́ o èjò maro ẹ máa sọ nìkan yà yọjọ o lùlẹ́rìà èjò àánú rẹ̀ kí àrọ̀ sórí àwa o èjò àánú Olódùmarè mi ò dùn àánú Olódùmarè kò rọ̀ sórí ẹ ọ́ ní ta ọ̀nà o ayé mi ò ní bàjẹ́ torí pé kí ni ọdún kan ní ọdún kan ní òní fẹ̀yìntì ṣùgbọ́n ọmọ lọ́dọọdún ló sì mọ́ bẹ torí pé ìran àkànàmọ̀gbò kò fipájú jẹ́rí o Akintunde o ọmọ Odeyemi o Adeleke kárẹ̀ o ìran àkànàmọ̀gbò gbọ́dún jẹ́rí o lọ́dọọdún ni wọ́n mọ̀ bẹ torí pé lọ́dọọdún ni sápò orúwé ọdọọdún làárọ̀ mú bi lórí àtẹ ọdọọdún làmọ̀ rí ọ ìkànnì tiẹ̀ ó mọ̀ lé òjò lámọ̀ tiẹ̀ lárèrè bóyá ṣe mọ̀ tiẹ̀ láàjẹ̀ lọ́tún ni wọ́n mọ̀ yọ ògbọ́n tó sọ wọ́n ní bẹ́ẹ̀ wúrẹ́ bá máa ké á ní bẹ́ẹ̀ gbàgùdàn bá máa ké á ní bẹ́ẹ̀ bí màálù bá máa ké á ní bẹ́ẹ̀ ìwọ ọmọ bẹ ọbẹ̀ níbẹ̀ su ìrè ìkànnì ẹsẹ̀ wọn abẹ nẹ̀wò èèyàn tó bá ní ọmọdé lóòní dé bá lé ikú òní pa o àrùn òní ṣe o òní fojú sunkún ọmọ òní fojú sunkún aya òní fojú sunkún àwọn àbúrò rẹ òní fojú sunkún gbogbo àwọn ẹgbẹ́ rẹ òkè ló ti mọ́ fọ́hùn ó ti wà lókè òní jábọ́ Akintunde mutos ó ní kẹ́mi Ajipolowojesu dandan kí n fọkàn balẹ̀ ó ní pé bó pẹ́ bóyá wọ́n fi mọ́tò sẹ́sẹ̀ rẹ̀ bó pẹ́ bóyá wọ́n rè lu òyìnbó Fọláṣadé ó ní kí ọ kárẹ̀ igi lẹ́yìn ọgbà Akintunde.